Adékúnlé dára lẹ́wà ó ṣe bí ọba ọmọ ọba lẹ̀. Ọmọ ọba Adékúnlé. Ọlọ́jọ́ ìbí gbogbo ara ni mo fi kí ẹ. Happy birthday to you, ọmọ Ayọ̀ọ́lá. Ọbárùwà fún gbogbo Ìjẹ̀bú-Jẹ̀ pátápátápátápátápátá gbogbo Ìjẹ̀bú láàrin oníbàjẹ́ nígbà tí rẹ rọmọ bára Adékúnlé. Àfọ̀pẹ́ fún Jèhófà Kò gbà wá lọ́wọ́ ọ̀tá, àdúpẹ́ Olúwa. ọkọ̀rọ̀ láwùú mímí àtàtà. Bàbá Olúwa ní Ṣọlá. Bàbá Olúwa ní Fẹ́mi. Ọmọ wọn níjọ̀bú. Ògùn stéètì kò ní bàjẹ́ nígbà tirẹ̀ lálára ọmọ bára Adékúnlé. International security expert. Political science tó lóye. Ọmọ bára Adékúnlé. International importer and exporter. Bọ́lá lọ́mọ wa tó gbé pawó rajé ọmọba. Àfọ̀pẹ́ fún Jèhófà. Kò gbà wá lọ́wọ́ ọ̀tá, àdúpẹ́ Olúwa. Ọ̀rẹ́ ọmọ lójú rere Olódùmarè gbogbo ara ni mo fi kí ẹ. Bàbá nìyẹn. Ọ̀rẹ́ ọmọ yẹlé tó jẹ́ sòwò rẹ̀. Wọ́n jẹ́ orí ìkọ̀wé òkúrọ̀ tara wọn jẹ́. Àwòrán bàtà gbàtà gbogbo ara ni mo fi kí ẹ. Àwọ̀ Usman Abdullah. Àwòrán Mẹ́bìbì tó jẹ́ Ṣéwù. Àmì ìtọ́jú tó ní òkè. Wọ́n jọ orí ìkọ̀wé òkúrọ̀ tara wọn jẹ́. Ọmọ ọba Adékúnlé. Bàbá ti dá ẹ láre. Dá ẹ láre o. Àwọ̀ wọlé tó ń jẹ́ Badmus. Ọ̀rẹ́ sẹ́yìn bùnmi tó ń jẹ́ Phillips. Àwòrán tó bá. Àwọ̀ bàbá ìyá mímí tó ń jẹ́ Titus. Àwòrán Olúwọlé. Mo lẹ́yìn wọ́n torí kọ̀ọ̀kan òkú lọ́dọ̀ làwọn jẹ́. Àbúrò Yínká. Abdulrasheed. Bókíbókí ẹ. Ọmọ ọba Adékúnlé. Àbúrò Káyọ̀dé. Ọmọ ọ̀rẹ́ Sànyà. Àbúrò Káyọ̀dé ọ̀rẹ́ Sànyà. Gbogbo ara ni mo fi ń kẹ́. Àbúrò Túndé. Àbúrò ọ̀nàdẹ́bù mi tó ń jẹ́ fún mi. Àbúrò Táyọ̀ tó ń jẹ́ Adọ̀. Bàbá ti ṣẹ́gun fún ẹ. Ṣẹ́gun fún ẹ o. Ìgbà rọdún kan ní. Àsìkò ọ̀rọ̀ rẹ ti tó Kí wá sọ̀rọ̀ o. Olúwa ló fọ̀rọ̀ sí. Sí ẹlẹ́nu, ìwọ ló lọ́rọ̀ máa sọ̀rọ̀. Àkúṣe ọ̀rọ̀ kẹ̀mí dára lẹ́wà tó wá ṣe bí ọba o.
Adékúnlé pè mí kò tó. Ọmọ bàrà Adékúnlé ra yọ̀ ọ́lá. Ọmọ ọlọ́run wí dá padà. Adékúnlé kò ní tẹ̀lé o. Àwòrán bàtà tọ́jà. Àwòrán ọmọyẹlé. Ọmọyẹlé mi tó jẹ́ sówò rẹ̀. International security. International security ni expert. Mo jẹ́ Adékúnlé. Politics science tó wòye. Ọlọ́run ẹ̀ gbogbo Ìjẹ̀bú pátá. Ogun state kò ní bàjẹ́ nígbà tirẹ̀. Ọlọ́run torí Adékúnlé. Èmi tí bá Jẹ̀bú ló pọ̀. Ìwà Ìjẹ̀bú yé mi yéké. Ọmọọba Adékúnlé Ayọ̀ọ́lá. Èmi tí bá Jẹ̀bú ló pọ̀. Ìwà Ìjẹ̀bú yé mi yéké. Adékúnlé. Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Ẹ jẹ́ fìfẹ́ ká bá Jẹ̀bú lò. Ó yá máa bá Jẹ̀bú relé. Ọmọ alárẹ̀. Ọmọ alárẹ̀. Ilé ọmọ ọba Adékúnlé Ayọ̀ọ́lá. Ọmọ alárẹ̀. Bàbá arúgbó wù mí lò. Ọmọ alárẹ̀. Bàbá ọlá wù mí, bàbá dání. Ọmọ alárẹ̀. Bàbá olúwa ní sọ́nà ní àtàtà. Ọmọ alárẹ̀. Bàbá olúwa ní fẹ́mi. Ọmọ alárẹ̀. Bàbá Jẹ̀bú relé o. Ọmọ alárẹ̀. Ilé ọmọọba Adékúnlé. Ọmọ alárẹ̀. Adékúnlé mi Ayọ̀ọ́lá. Ọmọ alárẹ̀. Bàbá Jẹ̀bú relé o. Ọmọ alárẹ̀. Bàbá ọmọ ìdí o. Ọmọ alárẹ̀. Ó ti ṣe lẹ́yìn náà wá tún ṣe mí lọ́dún tó bọ̀. Ọmọ alárẹ̀. Ìbẹ̀rẹ̀ ọdún kan kan ní. Ọmọ alárẹ̀. Happy birthday to you, Ayọ̀ọ́lá. Ọmọ alárẹ̀. Ọmọ alárẹ̀. Bàbá Jẹ̀bú relé o. Ọmọ alárẹ̀. Kò ṣe tó bá jẹ ẹsẹ̀ ló ń kí ẹ. Ọmọ alárẹ̀. Ẹsẹ̀ tẹ́sẹ̀ wọ́n ṣe tó bá rè. Ọmọ alárẹ̀. Àwọn kan ti bá Adékúnlé relé o. Ọmọ alárẹ̀. Àti bá Adékúnlé relé o. Ọmọ alárẹ̀. Ọmọ alárẹ̀. Happy birthday To you. Happy birthday to you.